sáyé. Ibi tá a jẹ́ lọ́kọ̀ sí nìyẹn. Honorable tó dúró síwájú yìí, jẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, ó dúró tán ni. Jẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, wọ́n dúró tán. Ṣé ti yẹ kan tí mo sọ? Tí bá ní wọ́n dúró tán, wọ́n dúró tán ni. Ẹ jọ ẹnu òṣè gbogbo KLM tá a bá tẹ̀ sójú ẹ̀ èmi KLM mú. Ṣé ti yẹ yín? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tó wà níbí. Tẹ bá tẹ̀ sójú ẹ̀ tán fún gbogbo wa láti wọlé tán. Tó bá tàsìkò tí mùtùmùtù òjò nínú jáde wọn ò ní dúró ìṣẹ́jú kan fún gbogbo wa. Gbogbo wa táwa tó ń bì ní agbára Ọlọ́run bó ṣe máa dúró dé àwọn ọmọ tiwa náà. Àwọn ọmọ yín ibi tó mi wà mo ti ní tó bá ti dìbò fẹ́mi ẹ̀ ní ti gọ́vnọ̀. Ṣé mo pé mi ti ṣe Abẹ́òkúta South? Abẹ́òkúta South mo fẹ́ ṣe é sì mo ti Abẹ́òkúta náà tó bá fẹ́ mi owó ní àtọ́jẹ́ta 38 wards. Mo ti wà nílé ìyá mi sí one local government 15 ward. Ṣẹ́ni tẹ́lẹ̀ ti tẹ̀gbọ́ oyin fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Eku ilé gbogbo kó sọ fún toko. Bẹ́ẹ̀ ṣe wà ń bì ẹni èèyàn ń jẹ bóde ẹni èèyàn ló dìbò ní. Bí ṣe wà ń bì mo léèyàn ń bì. Báwọn náà ṣe wà ń bì wọ́n léèyàn lọ́jọ́ wa. Ẹ jẹ́ ká bá oníkálukú wa bára wa sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wa gan. Ìdílé rẹ̀ kẹ́sọ́jú ẹ̀ kò sọ sílẹ̀.